sorry. رب اشرح لي صدري ويسر لي أمري رب اشرح لي صدري السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وأشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أتوقفهم ولهم أكون يجيك أكون بعد سواج ونبي محمد أتوقف من صابي أتمنى في لا تليهم fadiruri amafa afawa atamafawa amobiwa lugwa tiwa fi ikusagwawa lokuna tulumini la la hawla wala quwwata illa billahi la ilaha illa hu alam dog your back sadikun ke gugu mo wala agbara re ologo re bismillah qul huwallah bismillah arrahman arrahim qul huwallahu ahad allahu samad lam yalid walam yulad wa lam yakun lahu kufuwan ahad adupo ni odolon akiwa muslimin lurugumere naye ale kiangu ya mayawa te wantu zdawa njina akiluwa Nigeria akama jobawa ni federal ni state at ni local government adu bantin se akoso okokanwe ale kiwa baba professor Ibrahim Gambari ko rire yiti ma semu isana kono joro no pon lati se ala ti won tara ma jade tare ki baba baba lu lorin atu gbo lo ni apapa ti kwara ko ya ko rire olongo fi sena yin baba wa ti won yan ko fi won se so babi dada fun Nigeria wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ninu bitie anti mba oro bo wa lori awon are okan ati awon ogun ti ale lo si ito wa jemo ti adanyali ni Nigeria mbi amanyawa ninu tura babawa Sheikh Adam Abdullahi Alori tura ti asonjo ni pe won se ni 1948 otun wa tuntun se ni 1966 anko ni ad-dinu an-nasiha isalatun qaddamaha Adam Abdullahi Alori na babawa Sheikh Adam makok ni gabi leta si ugo amusumi Nigeria that okay atilani atini sale mboro bo wa de be te aso pe amuroduna wa ila juha awon are wa ati awon tale lo si ti are no fi lo te mo pa so pe are nbe na awon kan ti a le ri eni ti are na ba wa ani are ba wa la re re o na le ri ori to wa ni ta lo lo nsin gbogbo àti ó bá ààrẹ náà lọ kọlọmọba foríjì wọn àtàǹsí wà lọ síbí tó kọlọmọ fún ọlọ́lá àfíà
àti lálàáfíà àti jáde kó lọsibítù ọlọ́mọdáàrẹ padà sọ ara wọn wáwọ́ láwọn gbọ́ wa tí kò sí àárẹ̀ irú bẹ́ẹ̀ lára wa ọlọ́run jọ ọjọ́ àdé mọ́jọ́ kàn wá àárẹ̀ míì tí wọ́n ń bẹ lára wa náà ọlọ́run bá mú kó ń bẹ́ ọlá láhàlá ọlá kó gbọ́ta ìlàbílá ìlàlẹ́ yìí làwọn sìn wà hasanu allahu wa ni mali wakil àárẹ̀ sèntì alẹ́rí ìtọ́ bá wà nínú ara bí nǹkan sani lọ́gbẹ́ àbá ṣe tó mẹ́jẹ̀ wá àdìgbé bí inú mi bí n ṣe bákan àárẹ̀ kì í ṣe tí a lè rí so gbẹ̀mí náà àárẹ̀ tá a lè rí a lè lo oògùn tá a rí sí kó lọ tí ń jàdúrà a sì lè lo oògùn tí a rí tọ́lọ́run lè fi ṣe sábà bí kálàfíà dé ìbáni alákọ̀ọ́kọ́ nínú àárẹ̀ wa àtàlẹ́mú abtar ìkẹ́kọ̀ọ́ ìbáṣe ọwọ́ ìbáṣe ṣe gbogbo tá a bá kọ́ àtẹni tí ó kọ́ ni àtẹni tí ó tá a kọ́ a jẹ́ pé ààbọ̀ ẹ̀kọ́ orúkọ tá a lè sọ́nù ni ààbọ̀ ẹ̀kọ́ àbá ní pé bẹ́ẹ̀ àwẹ̀ tàlẹ́mú sẹ́kìm àbí ká pé ní ẹ̀kọ́ tá a rẹ̀ ń ṣe ẹ̀kọ́ tí ò gbádùn kí ni ẹ̀kọ́ tí ó jábọ̀ èwo sì ni ẹ̀kọ́ tí ò gbádùn kí ni kejì wọn bàbá ní húwà lẹ́dí àdá ilẹ̀ tẹ̀kìlìdì làámà wọ́n níyẹn ló gbé wa lọ bí ká máa kọ́sì ìkọ́sì ẹnìkan níta afọ́jú ìkọ́sì yìí tó ríran wà àkọ́sì afọ́jú wa tá a ní mọ kí ni ẹnìyẹn ti ń ṣe nǹkan yìí ó wà nù fílímù àdáhì ó wà nù àwọn ọjọ́ ọ̀nà tá à ń gbà sí lọ́run wọ́n afkar ó dẹ̀ wà nù àwọn ìrònú wa wà hàmùlù báàdì nẹ́ẹ̀sì àti báàdì lókàtì àròbí yẹ ti wọ́n sàkọ́fà ti ìsìlámì yẹ ti tìjára tá à ń ka sílà tó yẹ pé òun gan ń bẹnu tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn apá kan máa ka èdè lárúbáwá àti ọ̀làjú ìsìlámù sí owó tó ti kùtà fún iná ta alẹ́mọ̀lẹ́ abtar akẹ́kọ̀ọ́ ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ láàbọ̀ àbí ẹni tó yẹ pé akẹ́kọ̀ọ́ tẹ́kọ̀ọ́ rẹ̀ ń sáárẹ̀ kalimọ̀ bàtì ó dàbí igi àbí irúgbìn lá àrídán kàtà kò kú wọlé lọ wà lázára àbùkọ́ kò sì kú jáde kónú lẹ̀ kò jára lé kò jára oko fọlẹ́ lájọlẹ̀ awùwàlẹ̀ àkìr bàbá ní ọ̀nà tí oògùn àkọ́kọ́ ta lè lò òun náà sì ni gbẹ̀yìn fún ani abadé ní pé aláàbọ̀ ẹ̀kọ́ àbẹ́kọ̀ tí ń sáré sí apá àlérí ẹ̀kọ́ ẹni ó lẹ́kọ̀ọ́ lálérí òun náà ni ìsìláwò mánájì ta alẹ́mi làárọ̀ bíi akọ́ tún ọ̀nà tá a gbà gbé ìkọ́nilẹ́kọ̀ọ́ èdè lárúbá ká tún sí wọ̀rọ̀ fún musawahu ká dẹ̀ jẹ́ kí ìpele rẹ̀ kó tún ga síwájú sí wà náà sọ̀rọ̀ hó bẹ́ẹ̀ náà sí ká dẹ̀ gbìyànjú ká jẹ́ ká máa fọ́n èdè lárúbáwá ìkọ́nilẹ́kọ̀ọ́ lárúbá rẹ̀ ká máa fọ́n ká láàrin àwọn èèyàn ká má yẹ sọ̀rọ̀ ní tàlẹ́mọ̀lẹ́ ìngilíìsì gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fọ́n èdè tó òyìnbó ká àrùn kínní nù ni àtòkùn tá a lò sí àrùn ẹlẹ́ẹ̀kejì iná tẹ̀bára kàlámì láàyè wà kàlámì rọ̀ṣọ́lẹ̀ láàyè wà kàlámì lọ́wọ́lámà ìṣàwá àǹfìlì mẹ́zán àlàlórí ní káka ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ anábì wa muhammad sallallahu alayhi wa sallam àtọ̀rọ̀ àwọn àfáà rọ̀dọ̀lọ́wọ́ tó aláníhùn káwá kásí mi ṣàwá àǹfìlì mẹ́zán káka kún pé a ìtọ́lọ́ sọ ìtìyẹn òjíṣẹ́ ọlọ́run sọ ìtàn àfáà sọ káwá ní oṣù kan náà láti mọ wọn járàrà aníyàn ló wọ́ wa lọ ìlànà èyí ti máa bìbìlì kò sóòrì dúnà ló bá ló fi já sí pé èèpo ẹ̀pà èèpo ọ̀sán èèpo gbogbo tí bá lé èèpo ìyẹn ló já máa di èèpo mú tàbí fi ojúlówó lẹ̀ tíjọ́ máa nú èso ìyẹn ló sì fa lówó wa lọ wàtàkì dèmi nàfúlì alàlfọ́ràd ìyẹn ló já máa gbé nàfúlì àlékè ọ̀ràn yẹn fàlẹ́ mọ́nkì tó lè wá hídó mi ní hàdá nǹkan kan náà tó lè yọ wá kó nu àti máa ka ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ anábì àtọ̀rọ̀ àwọn àfáà sí bákan náà nítorí yọ wá bẹ̀ ni wíwà tàmásùkù òun ni ká dì mú sínsínsín bìkítà bíi láà tíra ọlọ́run tí ń jáde kúrò án wàásù náà ti rọ̀ sóòlì láà
أتي إلى نبي محمد صلى الله عليه وسلم وسنة الخلفاء الراشدين لنا إلى أنا صحابي النبي أما رولي سيدنا أبو بكر سيدنا عمر سيدنا عثمان سيدنا علي كرم الله وجهه ورضي الله تعالى عنه أجمعين متى تاي كاكاكم كادا ديمودادا ورجو إليها في كل أمر ذي بال كادا ما قادا لو دي القرآن ورباتي دي لغا مسلمي تباكو مبه سنة با نبي سيسي كاكبادا لو بي تباكو كاكبادا لو أنتو قاسلي النبي تانكو هاني كل فور رسيدون ألو قتالي لون أركتا إن عدم استقامة أهل العلم على الطريقة واني أي دون دي دي وقوني مما إباسي كيو إباسي إيوي إباسي سيوو إباسي أولي يما وقنتي مانجي مما lodo ko wa ai donde de gu wa ko kan ta kwa won kan won yi are ni wa adama thiqatihim billahi ati ai gbara le olohun wa bi anfusin ti won ko wa no sile gbara le re pe a ti mu to dadu ani yi khalaqa banan ba'ida wa da jina aye to jina sile bena Allahi wal ulama o ye ki jina ma be laarin olohun atawa ta nje oni mema musulumi ya ka jina si olohun ko lo na jina si wa farada ala ulama aya tahada nu ma tugat yo wa so do ran ya fun ogbo ni mema oni ke woni oni we ni o oni ko se owo ni o gbugba ti olohun fun ni anfani ka lo ko mema ni ma bata ba ko ويان جاجي اوان باتالا مبالو تانكو دي توك وان يركانو الى الذين ظلموا يزي جاجي بي قالو فاراتيو بوان سياكو يالابو سينيو وسا عادا الانتي شار الفساد كنيني وفا كي با جما ليكو تانكو كوروبسان واتا غالي قوليه بينا لباد اتكورا واليسي بوان تين سيلون لارا فدعواه لأول والأخير لهذا الدائي baba ni ogun kana ti tin je igbeyin ta tun le ro fun arun keta yi huwa oni istiqlalul amal islami oni ka gbe ise ti islam ko dadu kharijan taqi ayi dawlatin kuma si lori labe agbara ijoba ilu la aw hukumatin ijoba ilu kekeke wa akil halal lainakwa kadama re pe halal la nje wa muraqabatu nafsi kada ma wa wu emi ra ka gbe we mi wa kada bi eni pa nwo lokere bayi ka ma wa so bawo le mi na ngo ni ti wa lo wal qanaat laina imo ba ti olorun ba fun ko wa ko jo te lorun wal ifati kada ni amumara ta npe ni amujuku bayi ni ma ti so meteta ngo aye pe ni oro eko ni alakoko ona ni baba ti siwaju nbi na pe ni ad'amatul ula li risalatina ma soro ba se keko itaba mo ka lo bi awon ti won mo bolon se gbe awon ni mimo to gbe won leke imo yiwo le se tori ntale ka ba mo elemi o mo bi ka pinta ba mo ka pintri re dada oni mimo ni bi birikile yana ba mo birikire to dada oni mimo ni bẹẹni wẹdá bẹẹni gbogbo sẹta n bá máa ṣe tí imú àǹfààní wá fún ara yí mímọ ní jẹ èèyàn lè pé òun kéwú ó wá pé à òun náà ń kéwú òun náà làáfàá òun náà ló níwèé òun náà ní rárá o bàbá ni ò sì ṣe bẹẹ kí kálukú sá mú ìwọ̀nba tí ó sá ṣàǹfààní fún tí ó sì ṣàǹfààní fún àwùjọ bíi tí abáda sí kó dẹ̀ máa ṣàdúrà gbogbo wà pé kó rọ́bì sí nínú ẹ̀lìmọ̀ baba ni fala ilmu ilmani baba ni mima meji lo wa olomo dunia wa olomo di ima taye ati mati wonu ka pe ni mesin fa olomo dini ma ya ta'allaqu billahuti wa nubuwati kama ya ta'allaqu li ibadati wal muamalati من الشرائع السماوية
baba ni ma esin o nlo pelu ba se mo olohun ba se mo awon ojise olohun ba se mo olohun sin ba se lo ba ara aye se ta je gbogbo epata ni ofin to wa lati san lati ti mu amunu atawara amunu injil adamunu alquran wa ulumu dunya imataye ma yata'allaqu bis sanaat yin lo pelu gbogbo awon ba se nro awon ero gbogbo tan lo wal iqtisadiyat ati tusuna wa ma tawassalu ilayha min al lugat ati awon ede ta fe fi mo awon kini won yi se kal ingliziyati wal faransiya gege bi odo ibo ati ni faranse wa gairi hima ati awon mi min lugat luwa lo kuboro na awon ede awon ti won je alagbara laye wa kadhalika ulumul insan be na ni kama imat imato lo pelu eyara katashrih gege bi afema ila ibi ti o kankan wa nara wa ke mi ya tan pe chemistry wa tibbi ati medicine wa yumkin baba lo ron an tu khadu ulumud dunya bil lughati al arabiyya iyan le fi de la bana ko gba awon mo taye na kama huwa al amru fil bilad al arabiyya ga bu an le la bawa kama yumkin an tu khadu ulumud din bil lughati al ajamiyya ati le fi de abini bina alifi ko alifi ko ni ni oro esin kama na falu si biladina ba wa sin sen le wa ti bi baba kan laruba wa eti to o de dada ka tu si yoba yana lo fa awon tira ti ari ko tran fa ni tan ko le de raba yi la ni kama mu de de nbe kama tu si yoba ki anfane le ba to ka ri die si ki awon to si mo ju wa lo ka to le ma lo bi won illa anna al islam boya ni pe islam yashtaritu al-arabiyyata ma'ahu on se de larbani dadagban pe islam o le fi de mi lo ele vi tu ele fi de mi tu ma re fun yan am ba tan fe te fe lo te fe se ni se e a fi ke lo de larba wala yustagina anha a le roro ku nu de larba kasairi li adiyan al-bakiya gege bi awon esimi se wa nle te pe ni esiduwa wo yan le nefis yan fi le sin لأن القرآن تقول بقى القرآن يتعبر بتلاوته أما في كي كتان بانكا أما في سيلون ويقرأ منه أدما كانوا سورا أما سورا سورا في الصلوات المفروضة نينو أما نوانيا إلى جانب الأذان أكوين على كل دمي أفل الأربعة والإقامة بابا سيكاما كزيس لدمي أفل الأربعة والتكبير بابا زي الله اكبر الله اكبر لا زي والتهليل بين لا اله الا الله والتسبيح بين سبحان الله بو غبا وان وي او سي لونا يان وي بي ايدي لا بالا لا تي لو فون اسلام اما لما تبا في في كون يان تبا كان لربوا اما تسيو با امو على الغماوي على في افون غماوي عليكم انو بيلو يي دوجو تو ما فون غماوي